láti ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ 89.3 FM gẹ́rẹ́gẹ́ láago 12 ọ̀sán lù. The news on Wells Radio 89.3 FM. Hello, good afternoon. Here is the world news at noon on Wells Radio 89.3 FM, your preferred awesome radio. We are reaching you live from Wells Broadcasting House along Alafin Avenue, Oluyole Estate, Ibadan. I am Kunle Olowu. First, the headlines. Federal government demands protest after 2 Nigerians killed. FG meets Sanu Nasu leadership tomorrow. And in the foreign scene, plane crash in South Sudan, killing all 15 on board. And suspects charged with attempted assassination of Trump at Washington dinner. In the exciting world of sports, Arsenal chief meets Gala over Osimhen. And those are the headlines. Now the news in details. On the world news this afternoon, a fresh xenophobic violence in South Africa has claimed the lives of 2 Nigerians, triggering fear and panic within the diaspora community and prompting urgent diplomatic engagement by the federal government. The development comes as Nigerians living in South Africa demanded protection by the federal government, saying the protection of Nigerians abroad is both a constitutional and moral obligation of the government. The Nigerian Consulate General in Johannesburg confirmed that Amara Miro Emmanuel and Agbaye Andrew were killed in separate incidents linking to rise in anti-foreigners tension. The Consul General, Niyi Okanwo Uche, disclosed this in a statement yesterday that Emmanuel died from injuries allegedly sustained after being beaten by personnel of the South African National Defence Force on April 28. And the federal government has invited the leadership of the Senior Staff Association of Nigerian Universities and the Non-Academic Staff Union of Universities and Allied Institutions to a meeting tomorrow, April 29, 2026, in a bid to stop an intended strike by the 2 university-based unions. The strike threat followed an ongoing issue on the proposed 30% pay rise for the unions announced by the Minister of Education, Dr. Tunji Alausa. Sources exposed to the soon-to-be-held meeting confirmed the developments to newsmen in Abuja. It will be recalled that Alausa, in a letter addressed to the National University Commission, National Commission for College of Education, and the National Board for Technical Education, announced a 30% pay rise in salaries of non-academic in the federal government-controlled universities, polytechnics, and colleges of education. The Joint Action Committee of SANU and NASU demanded that the government withdraw the controversial letter allegedly approving the 30% salary rise or risk a nationwide shutdown of public universities.
On a sad note, no fewer than 29 persons were killed following an attack on Guiyaku and Telabella communities in Gumbi local government areas of Adamawa State by gunmen. According to witness, the attackers invaded the community during a football match at the community's primary school at about 5 p.m. on Sunday, shooting sporadically and prompting residents to flee for safer locations amid confusions and fear. The attack came about a week after a similar incident in Mayo Laden in the Hong local government area of the state. The attackers also set religious buildings ablaze. Moving on to the foreign scene, and here in Africa, South Sudan Civil Aviation Authorities, that's the SSCAA, said a small passenger plane has crashed in southern Sudan, killing all on board. Officials have sent a team to the crash site for investigations, but initial reports suggest the aircraft may have come down due to bad weather conditions, particularly low visibility. The plane crashed about 20 kilometers, that's 12 miles southwest of the capital, Juba, yesterday morning. It took off from Yi at 9:15 local time, that is 7:15 GMT, and air traffic control lost contact about 30 minutes into the flight to the capital. Among the 15 on board, that is the pilot and 14 passengers, 13 were South Sudanese and 2 Kenyans. Still in foreign news, a California man has been charged with attempting to assassinate U.S. President Donald Trump after trying to storm a gala event with weapons on Saturday night. Cole Thomas Allen, who is 31 years old, was also charged with 2 firearm offenses when he appeared in court in Washington, D.C. yesterday. He did not enter any plea. He was carrying a semi-automatic handgun, a pump-action shotgun, and 3 knives as he charged past a security checkpoint at the White House Correspondents Association dinner on Saturday, says prosecutors. The incident has sparked a White House security review. A Secret Service agent was shot but not seriously wounded during the attack at the hotel. The accused faces life in prison if found guilty. And finally, in the foreign scene, a super yacht linked to one of Russia's President Vladimir Putin's key allies has sailed through the Strait of Hormuz despite the ongoing blockade of the critical shipping channel. The 142-meter-long Nord luxury boat linked to sanctioned Russian billionaire Alexei Mordashov traveled from Dubai to Muscat, Oman, over the weekend, one of a few private vessels to transit through the strait in recent months. Iran has engaged with Russia in high-level talks this week as it stands off with the U.S. over the straits reopening continues. Approximately 1/5 of global oil, crude oil, and liquefied natural gas, that's the LNG, supplies normally pass through the waterway. And finally, in the exciting world of sport, Arsenal's sporting director Andre Beta has been spotted at Galatasaray match amid reports of discussions over Nigeria's international Victor Osimhen as interest in the striker continues to grow across Europe. Osimhen, who has been in good form for Galatasaray, is widely regarded as one of the most complete forward
in world football, and his consistent output has fueled ongoing standing speculations over a move to the Premier League. Arsenal, who are understood to be in need for greater attacking efficiencies despite their strong position in domestic and European competition this season, are among the clubs monitoring the 27-year-old, with Beta reportedly travelling to Turkey for talks with Galatasaray president Dursun Özbek. The meeting has also drawn public attention in Turkey, while renowned Turkish journalist Serkan Korkmaz claimed the Gunners' interest is focused directly on the striker and insisted that only one version of the events should be considered credible. And that's the end of the news. But before we go, here are the highlights. A fresh xenophobic violence in South Africa has claimed the lives of 2 Nigerians, triggering fear and panic within the diaspora community and prompting urgent diplomatic engagement by the federal government. And the federal government has invited the leadership of the Senior Staff Association of Nigerian Universities and the Non-Academic Staff Union of Universities and Allied Institutions to meet tomorrow, April 29, 2026, in a bid to avert looming strike by the 2 university-based unions. And in the foreign scene, South Sudan Civil Aviation Authorities said a small passenger plane has crashed in South Sudan, killing all on board. A California man has been charged with attempting to assassinate U.S. President Donald Trump after trying to storm a gala event with weapons on Saturday night. And in the exciting world of sport, Arsenal sporting director Andre Beta has been spotted at Galatasaray match amid reports of discussions over Nigerians international Victor Osimhen, as interest in the striker continues to grow across Europe. The bulletin was compiled and edited by Kunle Olowu. Stay connected with us on our social media platform at Wells Radio 893. Also like our Facebook page, Wells Radio 893 FM fan page. You can also listen live via our website, www.wellsradio.com. And also call or WhatsApp Wells Radio Newsroom on 091 6893 2000 for any eyewitness accounts. I am Kunle Olowu. Thank you for listening. Bye for now and God bless. File Emma Yukuro, Wells Radio 89.3 FM. Nibe Gongon Lewa. Àkójọpọ̀ ìròyìn àgbáyé ló ń dé sí ti gbọ́ yín láti ìkànnì kànga àgbọ̀nmágbẹ̀ Wells Radio 89.3 FM tá a kalẹ̀ sópópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate Ìbàdàn. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti ń béèrè fún ààbò lẹ́yìn táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tán jáde láyé. Ìjọba àpapọ̀ ṣèpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà ní fásitì tó ń ti àwọn tí kìí ṣe olùkọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì lọ́la òde yìí. Ìjàmbá ọkọ̀ òfurufú ló wáyé nílùú South Sudan, ó sì gbẹ̀mí gbogbo ènìyàn 15 eléyìí tí ó wà nínú ọkọ̀ náà.
afurasí tí ọwọ́ bà ni wọ́n ti gbére ilé ẹjọ́ lórí ẹ̀sùn gbìyànjú àti gbẹ̀mí Trump níbi àpèjẹ alẹ́ kan tó wáyé nílùú Washington. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, olórí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal ló ti ṣe ìpàdé pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray lórí ọ̀rọ̀ Osimhen. Wàyí o, ìròyìn ọ̀rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Ìṣẹ̀lẹ̀ ìgbógun ti àwọn ààrẹ tó jẹ́ àjèjì nílùú South Africa ó wáyé ó sì gbẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì eléyìí tí ó ti dá ẹ̀rù sílẹ̀ tó ń ti ìpayín kèké láàrin àwọn ará ìlú yìí tí wọ́n tẹ̀dó sílẹ̀ òkèrè tó sì tún fa ìgbésẹ̀ ìdásí ìjọba àpapọ̀ lójú ẹsẹ̀. Ìròyìn ọ̀hún ló wáyé látàrí ìbéèrè ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbé nílùú South Africa níbi tán ti ń béèrè fún ààbò nípasẹ̀ ìjọba àpapọ̀ tí ìjọba àpapọ̀ sì ń sọ̀rọ̀ pé ààbò àwọn ọmọ Nàìjíríà tó wà nílẹ̀ òkèrè ó wà lára ojúṣe ìjọba. Iléeṣẹ́ aṣojú Nàìjíríà nílùú Johannesburg wọ́n jẹ́rìí sí ìṣẹ̀lẹ̀ eléyìí tó gbẹ̀mí Amaramiro Emmanuel tó ń ti Andrew Ekpyong àní àwọn tí wọ́n gbẹ̀mí lẹ́nu wọn lọ́tọ̀ọ̀tọ̀ nínú ìgbésẹ̀ lòdì sáwọn àjèjì eléyìí tí ó bẹ́ sílẹ̀ nílùú náà. Ọ̀gá àgbà iléeṣẹ́ aṣojú níbẹ̀ Nkwa Okey Uche ló ṣàfihàn ọ̀rọ̀ lánàá lórí bí Emmanuel bó ti gbẹ́mìí lẹ́yìn ìfarapa eléyìí tó ní látàrí báwọn ikọ̀ aláàbò lu South Africa má ṣe fìyà jẹ ní 20 nínú oṣù kẹrin ọdún yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti fi ìwé pé àwọn olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà nílé ẹ̀kọ́ gíga fásitì tó ń ti ẹgbẹ́ àwọn tí kìí ṣe olùkọ́ ní fásitì yún ẹgbẹ́ NASU tó fi mọ́ àwọn alábàáṣe wọn ní ìjọba àpapọ̀ ti pè sí ìpàdé eléyìí tí ó wáyé lọ́la òde yìí ọjọ́ 29 nínú oṣù kẹrin ọdún 2026 tí pàdé ọ̀hún tó dá lórí ìgbésẹ̀ láti yẹ dùgbẹ̀dùgbẹ̀ ìyanṣẹ́lódì eléyìí tí ń mì lókè nípasẹ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga méjèèjì náà. Ìdúnkokò ìyanṣẹ́lódì wọn ló tẹ̀lé ọ̀rọ̀ àbá ìgbéròkè ìdá 30 owó fún ẹgbẹ́ náà eléyìí tó ti jẹ́ kíkéde nípasẹ̀ mínísítà fẹ́tò ẹ̀kọ́ yan ọ̀mọ̀wé Túnjí Aláùsà. Àwọn tó ní ìmọ̀ nípa ìpàdé ọ̀hún eléyìí tí ó wáyé ni wọ́n fọ̀rọ̀ tó àwọn oníròyìn létí nílùú Àbújá. Tí ẹ bá gbàgbé ẹ rántí pé nínú àkọ́ránṣẹ́ eléyìí tí Aláùsà kọ sí àjọ alábòójútó ọ̀rọ̀ fásitì tó ń ti àwọn àjọ alábòójútó ọ̀rọ̀ kọ́lẹ́ẹ̀gì kẹ́kọ̀ọ́ àti àwọn mìíràn níbẹ̀ ni ló ti kéde ìgbéròkè ìdá 30 nínú owó oṣù àwọn tí kìí ṣe olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ìjọba àpapọ̀ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà ilé ẹ̀kọ́ gíga fásitì tó fi mọ́ ẹgbẹ́ àwọn tí kìí ṣe olùkọ́ NASU ó ní wọ́n ń béèrè wípé kí ìjọba wọ́gilé àkànránṣẹ́ tó ní í ṣe pẹ̀lú àfikún ìdá 30 péré lórí owó oṣù wọn lórí ohun tí kò ṣe déédéé tàbí kí wọ́n máa dojúkọ àtìpa àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú níbùtòrò orílẹ̀-èdè yìí. Ó kéré tán ènìyàn 29 ni wọ́n ti gbẹ́mìí mì lẹ́yìn ìkọlù eléyìí tó wáyé lágbègbè Goyako àti Tilabala níjọba ìbílẹ̀ Gombe nípínlẹ̀ Adamawa tíṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé látàrí àwọn agbébọn eléyìí tó ṣọṣẹ́. Gẹ́gẹ́ bí àwọn tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn, àwọn tó ṣe ìkọlù ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ agbègbè náà lákòókò ìfẹsẹ̀wọnsẹ̀ eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórí pápá nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìlú ọ̀hún ní nǹkan bí ọwọ́ aago 5 ìrọ̀lẹ́ lọ́jọ́ Àìkú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dàbọn bolẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún di ẹni orí yọ òdìlé tí oníkàlùkù sì sá àsálà láti wá ibi forí pamọ́ sí. Ìkọlù náà ló wáyé láàrin ọ̀sẹ̀ lẹ́yìn tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ náà ti wáyé ní Mayolad lágbègbè ìjọba àbílẹ̀ Onge nípínlẹ̀ ọ̀hún. Àwọn tó ṣe ìkọlù náà wọ́n tún dáná sun ilé ìjọsìn. Àwọn aláṣẹ ìrìnnà òfurufú ìlú South Sudan náà ti fọ̀rọ̀ léde lórí ọkọ̀ òfurufú akérò tí ò pọ̀ tó ṣàdédé já wálẹ̀ nílùú South Sudan tó sì mú ẹ̀mí gbogbo àwọn tó wà nílùú ọkọ̀ òfurufú náà lọ pátápátá. Àwọn aláṣẹ ó ní wọ́n ti rán àwọn ikọ̀ oníṣẹ́ ìdóòlà síbi tí ìjàmbá ọ̀hún ti wáyé tó ń ti àwọn oníṣẹ́ ìwádìí
ṣùgbọ́n ìròyìn eléyìí tó jáde lórí rẹ̀ tẹ́lẹ̀ ló dábàá pé ọkọ̀ òfurufú náà ló já wálẹ̀ nítorí bójú ọjọ́ ti rí pàápàá jùlọ látàrí bí wọn kò ṣe rí ìran kedere. Ìjàmbá ọkọ̀ òfurufú ọ̀hún tó wáyé ní nǹkan bíi ibùsọ̀ ogún níye sí olúùlú apá gúúsù ìwọ̀ oòrùn lu Juba lówùúrọ̀ àná. Ọkọ̀ náà ni wọ́n pé ó gbéra láti Yei láago 9 kọjá ìṣẹ́jú 15 tí àwọn alákòóso tó ń ti alábòójútó ìrìnnà ojú òfurufú tí wọn kò sì rí wọn kàn sí mọ́ ní nǹkan bíi 30 ìṣẹ́jú eléyìí tí wọn ò fi wọ olúùlú náà. Lára àwọn ènìyàn 15 tí wọ́n wà nínú ọkọ̀ òfurufú náà láti rí awakọ̀ ọkọ̀ ọ̀hún kó tí àwọn èrò 13 nínú wọn náà jẹ́ aráàlú South Sudan, àwọn 2 yòókù wọn jẹ́ aráàlú Kenya. Arákùnrin aráàlú California kan ni wọ́n ti gbé lọ ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìgbìyànjú láti gbẹ̀mí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump lẹ́yìn tó gbìyànjú àti wọ ibi àpèjẹ kan pẹ̀lú ohun ìjagun olóró lálẹ́ ọjọ́ àbámẹ́ta. Arákùnrin náà ni wọ́n pè ní Cole Thomas Allen, ẹni ọdún 31, ẹni tán fẹ̀sùn méjì kàn nípa níní ohun ìjagun ní ìkápá lákòókò tó farahàn níwájú ilé ẹjọ́ nílùú Washington lọ́jọ́ Ajé. Ìròyìn wá gbé pé kò bẹ̀bẹ̀ pé òun jẹ̀bi tàbí kò jẹ̀bi o. Wọ́n pé ó gbé ìbọn lọ́wọ́ tó ń ti ọ̀bẹ 3 kọjá níbi àyẹ̀wò fún ààbò àwọn elétò àpèjẹ oníròyìn eléyìí tí ó wáyé nílé funfun lọ́jọ́ àbámẹ́ta. Ìṣẹ̀lẹ̀ náà ló ti wá fa àtúngbéyẹ̀wò lórí ọ̀rọ̀ ààbò ilé funfun. Lákòókò ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé nílé ìtura náà, wọ́n pé ìbọn bá ẹnìkan ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ọ̀hún kò pọ̀ púpọ̀ fún un. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn ọ̀hún ló ti wá ń dojúkọ ẹ̀wọ̀n gbére tó bá jẹ́ pé wọ́n kẹ́fìn wípé ó padà jẹ̀bi gbogbo ẹ̀sùn tán fi kàn ọ̀hún. Ọkọ̀ ojú omi ìgbafẹ́ aládàáni kan tí wọ́n tọpasẹ̀ rẹ̀ mọ́ alábàáṣe pàtàkì ààrẹ ìlú Russia Vladimir Putin ní ìròyìn ti gbé pé ó kọjá lórí omi Strait of Hormuz pẹ̀lú ìdènàmọ́ tí ń lọ lọ́wọ́ láwọn ọ̀nà ìkọjá ọkọ̀ ojú omi tó ṣe kókó. Ọkọ̀ ojú omi ọ̀hún eléyìí tó jẹ́ ti olówó ìlú Russia kan Alexei Mordashov ní ó rin ìrìn àjò láti Dubai lọ sí Muscat, Oman lópin ọ̀sẹ̀. Ọ̀kan lára àwọn ọkọ̀ ojú omi aládàáni tó kọjá lọ́nà yìí nínú oṣù àìpẹ́ yìí. Iran ti ń bá Russia sọ̀rọ̀ wàyí lórí ìdúró orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ọ̀rọ̀ lórí ìtẹ̀síwájú nínú àtúnṣe ọ̀nà agbami òkun Strait of Hormuz náà pẹ̀lú ọ̀rọ̀ lórí àwọn epo àgbáyé eléyìí tí ń kọjá lọ́nà orí omi yìí. Ní àkótán nínú ìròyìn eré ìdárayá lágbàáyé, olùdarí eré ìdárayá ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Andre Bata ó ní wọ́n ti ń rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray láàrin ìròyìn ìjíròrò lórí ọ̀rọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ òkèrè tó jẹ́ ọmọ Nàìjíríà Victor Osimhen pẹ̀lú bí ìfẹ́ rẹ̀ bí ti ń tẹ̀ wájú láti mọ́ gbòòrò ròkè sí níbùtòrò ìlú Europe. Osimhen eléyìí tó ti wà nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray tó ní ìdámọ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbọ́wọ́ iwájú eléyìí tó dáńtọ́ nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé àti bí ìkópa rẹ̀ ṣe ń nípa lórí ìgbésẹ̀ rẹ̀ àti awuyewuye tó dá lórí ìdíje agbábọ́ọ̀lù Premier League. Ikọ̀ Arsenal tí wọ́n nílò agbọ́wọ́ iwájú eléyìí tí ó dángájíá pẹ̀lú ìdúró wọn nínú ìdíje abẹ́lé àti ti European eléyìí tí wọ́n gba ní sáà yìí. Àwọn náà wọ́n wà lára àwọn ikọ̀ tí ń bójútó ọ̀rọ̀ ẹni ọdún 17 yìí pẹ̀lú ìròyìn ìrìnàjò Bata lọ sílùú Turkey fún àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú ààrẹ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray Dursun Özbek. Pàdé wọn ló ti fa àkíyèsí ìlú nílùú Turkey níbi tí oníròyìn ìlú Turkey kan Serkan Korkmaz tó ti sọ̀rọ̀ lórí ìfẹ́ ikọ̀ Gunners tí ń fojú sun agbọ̀wọ̀ iwájú náà. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ̀gbọ́n àwọn kókó tó ṣùyọ́nù ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìṣẹ̀lẹ̀ ìgbógun ti àwọn àrè tó jẹ́ àjèjì nílùú South Africa ló bẹ́ẹ̀lẹ̀, ó sì gbẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà 2, ó dá ẹ̀rù tó ń ti ìpáyà sílẹ̀ àti ìdásí ìjọba àpapọ̀ lójú ẹsẹ̀.
ìjọba àpapọ̀ ti fìwé pé àwọn olórí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà nílé ẹ̀kọ́ gíga fásitì orílẹ̀-èdè nàìjíríà tó fi mọ́ ẹgbẹ́ àwọn tí kì í ṣe olùkọ́ ní fásitì wọ́n pè wọ́n síbi ìpàdé tí ó wáyé lọ́la òde yìí ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2026 láti dènà mọ́ dùgbẹ̀dùgbẹ̀ ìyanṣẹ́lódì eléyìí tí ń mì lókè. Àwọn aláṣẹ ìrìnnà òfurufú ìlú South Sudan náà ti fọ̀rọ̀ léde lórí ọkọ̀ òfurufú akérò kékeré kan tó ṣàdédé já wálẹ̀ nílùú South Sudan tí gbogbo àwọn tó wà nínú ọkọ̀ ọ̀hún tí wọ́n gbẹ̀mí mì. Ọkùnrin ará California kan náà ti gbére iwájú ilé ẹjọ́ fún ìgbìyànjú láti gbẹ̀mí lẹ́nu ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump lẹ́yìn tó gbìyànjú àti wọlé síbi àpèjẹ kan pẹ̀lú àwọn ohun ìjà olóró lálẹ́ ọjọ́ àbámẹ́ta. Nínú ìròyìn eré ìdárayá lágbàáyé olùdarí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal Andre Berta ni wọ́n ti rí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Galatasaray láàrin ìròyìn ìjíròrò lórí agbábọ́ọ̀lù ilẹ̀ òkèrè tó jọmọ Nàìjíríà yún Victor Osimhen bí ìfẹ́ rẹ̀ ti ń tẹ̀ wájú láti máa gbòòrò láti ròkè sí níbùtòrò Yúróòpù. Èyí lópin àkójọpọ̀ ìròyìn àgbáyé fún tọ̀sán tòní. Àkójọpọ̀ tó ń ti àtúntò ìròyìn ọ̀hún ló wáyé látọwọ́ Kúnlé Olówù. Ẹ darapọ̀ mọ́ wa lójú òpó ayélujára wa gbogbo @Wells Radio 893 lójú òpó Facebook wa Wells Radio 893 FM fanpage. Bákan náà lórí ìtàkùn àgbáyé wa www.wellsradio893.com fún àwọn ìròyìn eléyìí tó bá ṣojú yín tẹ́ ẹ fẹ́ ká nímọ̀ nípa rẹ̀ ẹ lè kàn sí kúlù ìkóròyìnjọpọ̀ wa pẹ̀lú ìpè tàbí àtẹ̀ránṣẹ́ lójú òpó WhatsApp wa pẹ̀lú nọ́mbà yìí 09168932000. Oyè Ọlọ́run Adégòkè lóníròyìn yín ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa Ọlọ́run yóò bùkún fún yín ẹ kú kalẹ̀.